mi o le so pe eyan bayi lo je kin bere o wu mi lati le ni mo bere so igba ti mo bere tan ni mo ri orisirisi awon eniyan ton se ti o fin wu mi ti mo fi bere ti mo tu fin se si ti mo ni a se pe awon ton se wu mi se bayi se pe won po mi o pa awon eyan po ton se to bayi